ọ̀rẹ́ wa tálẹ̀ ń sọ. Mufti Ìwó ẹ lọ gbọ́ létẹ̀sì ọ̀rọ̀ tó sọ tó ní ẹ̀ ń yàkàyàkà ọlọ́ àwọn wọ́n ń bu ọlọ́ àwọn wọ́n tún Mufti Ìwó tó máa ń ranjú bọ́ onílàlá lẹ́nu. Mo ti mọ̀. Ẹ lọ gbọ́ létẹ̀sì ọ̀rọ̀ tó sọ ẹ máa rí ẹ wò ó dẹ̀bẹ̀ lè máa sun ẹkún onítọ́ba bọ́ àlá àtàn náà ń pa aláàbí sí gidi wọn ń pẹ̀lú orí tìlíì onítọ́ba bọ́ àlá àtàn wọn á bọ́ sórí ànábì Muhammed ó ní wọn á dẹ̀ wọ́ mo ní ẹ mo á ń sọ lọ́kàn mi pé tó bá wáyé jọ́ mi mo ń sọ lọ́kàn mi tó bá wáyé jọ́ mi ìran tó ní fi ṣeré láyé ẹ wò ní ìfìràn Yorùbá ṣeré. Gbogbo wọn náà ń wo program wa. Yorùbá bá ti jí wọn àti ìdí ni ẹ tí Yorùbá bá jí tán wọn á mú ẹ wọn á sá ẹ wọn á pín ẹ wẹlẹwẹlẹ wọn á dẹ ha ẹ káàkiri àgbélé o ò ní rí mú mímọ́. bàbá wa fún wọn lẹ bàbá wa Adéọlá wàlẹ́ ìrìnsà yàgìṣàárẹ̀ o ẹgbọ́n túmọ̀ rẹ̀ o ó ní wàlẹ́ẹ̀lì aláàánú mo forú búra ìzà yàgìṣà nígbà tó bá dúdú birimubirimu wánà hárì aláàánú mo fọ̀sán búra ìzà àtàjà ńlá nígbà tó bá láàgbò wàmọ́ kàlákọ̀ zákàrà aláà lòun fi ẹni tó dá akọ wàlẹ̀ òǹsà àti abo òun fi búra iná sáyà kún làṣátá gbogbo yín lẹ máa ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀ lè ṣiṣẹ́ bákan náà o fáàmọ́ mọ́ni àtọ́ tá a bá wá rẹ́ni tí máa tọrẹ fàlà wátàká tó tún wá ń páyà rẹ̀ wásà dákọ̀ tó tún ṣe sàárà bílíùsì náà pẹ̀lú owó rẹ̀ fásayùnà sírìwú lílíùsì rọ àwà túnlá ọ̀nà míì fún yàtọ̀ sí ọ̀nà tó wà wá àmọ́ ń bà kílà ẹ̀ta bá rẹ́ni tó láhun nínú yín tó sahun sáàlá tí ò yálà lówó wástẹ́gì náà tó wá tún púrúfù polówó lòun òun ò ní yálà lówó wákà sábàbìlìùsì náà táwọn mọ́sálásí dọ́dọ̀ rẹ̀ tó lòun ò lówó lọ́wọ́ fásayùnà sírìwú lílìhún sírọ̀ àwa àlá a máa gbowó lọ́wọ́ ẹ̀ á sọdọ́ ló sí ọ̀sán gan kò ní lówó mọ́ wà mọ́ yùgì ní áníhùmẹ́lù oye bá àwọn owó rẹ̀ bóṣì rẹ̀ bá dé owó rẹ̀ gan gbogbo ẹ̀ yóò dìtàn mọ́ lọ́wọ́ oye mẹ́yẹn ìzátàrá dá nígbà táwa àláàtà bá parun iná alẹ́ iná alálìwùdá torí pé àwa àlá àwa ni à ń bẹ lẹ́ni tí ń fìyàn mọ gbogbo ọ̀nà wà á ná lànálẹ́ àkìrátù àwa látú ní ọjọ́ kẹyìn wálíwùlá àtọjọ́ àkọ́kọ́ fáànsárí tùkún náírà tàlázá pé àwa àlá àtúntì palẹ̀mọ́ náà lẹ̀ fún yín tẹ́mọ̀ jóná làbùlàbù láyẹ̀sí láìlàlẹ̀ àṣíká ẹnìkan ò ní jóná nu náà yẹn àyàfẹ́ni tí ò bá yàlá lówó àlẹ́sí kàzábà wátàwálá yìí tí àlá fẹ́ yáwó lọ́wọ́ rẹ̀ tó lóun ò yálà lówó wátàwálá tó tún sakọ́sàlá wásàrì jánábù alẹ́ àṣìká ẹ̀rọ ẹ̀ta tí wàá ṣe kí ni o tá a gbé jìnnà kúrò ní kí ni o kúrò láàrin àwọn èèyàn rẹ̀ àlẹ́dí yú tí mọ́làwú láwọn tó ṣe pé kí ni o kò yálà lówó yù tí mọ́làwú àwọn tí ń fún lówó yàtàzáká tó rò pé wọ́n mọ̀ kí òun àníjẹ́ kan kì í wà mọ́ lè àdín ń dàwú mí ní mọ̀tí ẹ̀dẹ̀ máa wo gbogbo ń tẹ́ ẹ ní ọ̀rọ̀ yìí o ó yẹ ìmọ̀ yẹn tùdìsá èmi àlá náà mo fún yín o èmi ni mo fún yín o mo tó wá ní kẹ́ ẹ̀yà mi ìlàbílíwù tìgá àwájì ìrábì ilà àlá mo dẹ̀ fún yín látara pé kẹ́ ẹ máa ná fẹ́mi àlá ní kẹ́ ẹ lè máa yá mi ni mo torí ẹ̀ fún yín lówó wàhálà sáfà tẹ̀rìdọ́ tẹ́ bá wá yá mi lówó máa dùn yín nínú sóhun tó wà ń bẹ́ẹ̀ nìyẹn bàbá mi. àdúrà kẹ̀ kì í ṣàdúrà o èpè ní o. kúránkì ní bẹ̀yẹ. kúrá mò ń bọ̀ kúrá 92 suratu lè. tiẹ̀ ti dà báyìí. n tó wà ń bẹ̀ nìyẹn. àwọn fi wọn àwọn tá a jọ máa ń jiyàn. ok mò ń bọ̀ náà ṣé máa ń tẹ́wọ́ ni nígbà tó máa ń kà tó bá ń dùn ẹ́. èmi tẹ̀ ti kúrò ní ìlànà yẹn tipẹ́tipẹ́ náà àmọ́ máa ń pè é. nígbà tẹ̀sí ẹ̀ máa tẹ̀sí wàhálà ẹ máa ẹ láìkí ohun yẹn gbogbo ṣe ń dùn. gbogbo ẹ̀rọ ni ẹ máa ń tẹ́wọ́ sí.
kúlẹ̀ aláwo a máa tẹ́wọ́ inú àti inú a máa ń tẹ́wọ́ ni. èpè ní bẹ́ẹ̀ aláṣẹ pé bẹ́ẹ̀ pé tẹ́ ẹ̀ bá yá ń lówó nǹkan báyìí ní òyìn èpè láláṣẹ ń bẹ̀. Rọ̀dá mo ti gbọ́ kúra 92 máa lọ sọ ẹ nísìn ẹ ṣe sà. tọ́ọ̀kì fọ́kọ̀pù gan ó yẹ kán advance app wọn ká lè máa gbára wa létí bá a ṣe wà ń bí wàhálà tó wà ń bí ní ìsìnkú yóò lọ́rọ̀rùn. ètò láyé tó wáyé pé TikTok fẹ́ advance dáadáa ni kán bá wa ṣe ilẹ̀kùn sí TikTok tó yẹ pé téèyàn bá ti wọlé kò ní lè jáde padà mọ́. irú èmi àti yín lálẹ́ yìí tẹ́ṣẹ́ ń bọ́ àná bí wa yẹn kí n mú yín mọ́ kọ́nà kí n rọ́ọ̀ṣì yín blink àbí kí lè bá ọ̀lẹ́ yorùbá máa jẹ́ lálẹ́ náà èmi àti yín wọ́n ràn wọ́n ẹ̀ ń bọ́ àlà ẹ̀ ń bú mọ̀ọ́mọ̀ kí TikTok yìí tilẹ̀kùn mọ́ èmi àti TikTok pa sínú bíbá yìí kásáyé rọ́ọ̀ṣì ara wa 2 minutes ẹ̀ṣẹ̀ mọ́ bọ́ àná bí. aláǹdìfẹ́ǹdì ọ̀rọ̀ lọ́wọ́ ni àrí brọ́dà wa ẹ̀tàn béèrè èmi àti aláàjọ wa ni aláà kí ló dé tẹ ní kán máa lẹ̀ yàn lóko tẹ́ sàwọn èèyàn dẹ́ ní oko. ẹ jọ ẹdí ká padà sórí ọ̀rọ̀ tí ọlọ́run àgbáyé sọ wọ́n ní ọkọ̀ bíi tó sọ yẹn wọ́n ní nínú òfin èmi àlá àkọ́kọ́ kò sí bá kọ̀ lẹ̀wọ̀n ló kò pa báwọn àkọ́kọ́ béèrè pé inú yàrá wo ni wọ́n fi ṣe. ẹ lo tàwọn calculator nínú uncompleted building ẹ lo àwọn calculator nínú uncompleted building làwọn ti ṣe tàwọn. Inú yàrá wo náà ti ṣe ń bẹ̀ àṣà ní yàrá master bedroom a ní. ṣé nínú uncompleted building yẹn àbí. yàrá èwo náà ti ṣe ni wọ́n lò tọ́ílẹ̀tì kìíní náà lò tọ́ílẹ̀tì master bedroom. ìyẹn irọ́ ni pálọ̀ la lò bàbá ètò láyé pálọ̀ la lò. ayé ti gbà yín jù pálọ̀ lẹ tún lò òfin àlá máa lè. etí wíńdò ló dì mí etí wíńdò. tó bá jẹ́ pálọ̀ ni ìyàwó olódiwọ̀n torí ẹ̀sìn Islam tí bá tún bú ayé ẹ̀sìn Islam ní ìfìṣẹ́ ó kàn sọ pé wọ́n mú wọn wọ́n fún wọn mọ́ bọ́gláàrì kí wọ́n wá gbó apá ibi pálọ̀ tí wọ́n ti ṣe yẹn wọ́n gbó lù wọ́n mọ́lẹ̀ yàrí pé wọn ò lè kú torí ẹ̀sìn Islam ò fẹ́ ìtàjẹ̀. ṣé mo sọ pé ilé yẹn náà máa wó pa yín. ẹ̀sìn Islam ò fẹ́ ìtàjẹ̀sílẹ̀ déédéé ibi tó jẹ́ pálọ̀ tó ti ṣe yẹn. ló sà síbí mo sọ fún yín kò sí ẹlẹ́rìí mẹ́rin náà kò sí ẹlẹ́rìí mẹ́rin pápápá mi ò ló fà gbogbo mi táwọn sọ̀rọ̀ tó fà ibi mo kàn dé ọmọ ẹlẹ́yìn mo ní gbàgbó ẹ má wọ̀rí nídìí ẹlẹ́rìí mọ́. inú ìjábù ló wà ẹ máa gbọ́ inú ìjábù ló wà ìjábù yẹn tó di agbádá ìjábù ni anybody ò rí ni inú ìjábù tó parí everything ni mo dẹ̀ bá tèmi lọ gbogbo ojú 5 minutes lọ kò dẹ̀ sí lẹ́rìí. irú obìnrin yẹn wọ́n bẹ orí ẹ̀ ní pé ó wọ aṣọ Allah ó wá fi ṣerú nǹkan báyẹn ní ọkọ̀ tẹ́bí òde orí bíbẹ́ ni fàkúlóhùn tó ti ní nǹkan tó rí lójú ń pa ṣàríà òfin mi tí ẹ mọ̀. ẹ dákun ẹ má bínú o ṣé ẹ mọ tí wọ́n ń pè ní ideology ni àbí kí n pè ní religion belief ó máa ń ṣe èèyàn bíi wèrè ni o because téèyàn ò bá yá wèrè tẹ́ni yẹn pé lọ́pọlọ ṣó yẹ kó sọ láwùjọ pé ṣẹ̀ríà dáa ju gbogbo òfin ayé lọ lẹ́ni tó lọ́pọlọ gangan tọ́pọlọ yẹn dẹ̀ ń work. bàbá mi ọ̀rọ̀ tí ẹ sọ yẹn ó fẹ́ rí bákan lára mi ṣùgbọ́n mi ò ní bínú. ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ìdí ẹ sọ yẹn ni pé
ọdún wo ni a wà yìí? A wà ní 16400 Ah. àbí ọdún wo kí ni Ṣé ọdún táwa yìí? Islamic calendar? 6400 la wà. Kàlẹ́ndà tó bó òfin tèmi mú òun lèmi máa ń lò. So ìgbé ayé mi gbọ́dọ̀ jẹ́ ìgbé ayé 16400. Gbogbo òfin tí ẹ̀ ń kẹ́rin pátá òfin èmi àlá ni ó dẹ̀ bá gbà mu. Ìyẹn tó wá di 2026 o 2027 ẹ̀ wá lè sọ pé bóyá ojú ti ń là. ẹjọ ìbàdàn lọ sáà búrọ ẹjọ Ní sùúrù. ìbàdàn lọ Ọdún náà. àlà ìbàdàn lọ sáà búrọ ṣé ẹwọ bàálù sà ṣe ẹsìn lẹgùn. Tí mo ti sì bá lò lọ́dún tí mo ní ọdún Ẹdún táwa náà. yìí Allah mo ti gbàgbé. Allah máa ń bọ́rò gbogbo nǹkan. Wọ́n bọ́rò déètì yẹn náà lẹ fi mọ déètì. 1447 lẹ mà sí wá. Ṣé ẹ ti promote? Ẹ máa ìwọ 16. Okay, 1447 ṣé bàálù ti wà tí bàbá yìí sọ̀rọ̀ bàálù? Ṣé bàálù Ìwọ 16 o. ṣé bàálù wọn wọ̀ níbí? ẹ jẹ́ kí n play voice note yìí fún yín kí gbogbo ilé gbọ́ mo fẹ́ play fídíò kan. Kí ni ẹ? wọ́n ti gé tí Allah lọ o. Allah ò gbọ́ pa òfin yẹn Wàláì lọ́wọ́ tàbá ìṣòro ìlà ìlà ìṣòro wa wàláì democracy wàláì ẹbọ ni o wàláì tàláì ẹbọ ni o wàláì ẹbọ ni o. Báwo ni democracy ṣe jẹ́ bọ̀? Òun ni pé democracy is a government of the people made by the people and for the people. Oh God. Now this democracy wá pín sọ́nà mẹ́ta, the executive, the judiciary and the legislative part of it. So the legislative part of it yẹn gangan aláàfin ròyìn ara ẹ̀ wípé òun nìkan lòun láṣẹ láti ṣe òfin fún àwọn èèyàn. Àwọn sàábà throughout entire their lifetime wọn ò fìgbà kankan rárá sọ nǹkan tí Allah sọ léèwọ̀ kọ́ sọ́dẹ̀ tọ́ o. Wọn ò dẹ̀ fi ìgbà kankan sọ nǹkan tí Allah sọ dẹ̀ tọ́ kọ́ sọ́ di èèwọ̀ o. They always enforce the law of Allah. Wọn ever dá òfin tuntun ní ilẹ̀ tó tako ṣẹ̀ríà òfin Islam o. Torí pé kí ni nínú democratic system of government nǹkan tí wọ́n bá vote ní house wọn kì í consider bóyá nǹkan tí wọ́n vote ní house yìí tí wọ́n fẹ́ pass into law yìí bóyá ó wà allowed nínú ṣẹ̀ríà òfin Islam àbí kò wà allowed nínú ṣẹ̀ríà òfin Islam o. They will just go straight láti sọ́dọ̀fin. Má lọ bá wọn kópa ń bẹ̀ má lọ bá wọn kópa ń bẹ̀ torí pé kí ni tó bá ti lọ bá wọn dìbò ó ti fọwọ́ sí wípé àwọn èèyàn fúnra wọn àwọn ni wọ́n láṣẹ àti agbára láti ṣe òfin fúnra wọn o. Kò kí ń ṣe Allah subhanahu wa ta'ala tó fi ròyìn ara rẹ̀ wípé òun nìkan lòun lágbára àti ṣòfin fáwọn èèyàn o. Bí gbogbo wa ṣe mọ̀ nínú Nàìjíríà wa owó èlé wọ́n ti sọ di halal, ọtí mímu wọ́n ti sọ di halal, ṣìnà halal nítorí pé kí ni tó bá rí ọkùnrin àti obìnrin tó ti bá ti pé 18 years tí wọ́n bára wọn sùn tí wọ́n bára wọn lájọṣepọ̀ láì ṣe wípé bóyá wọ́n jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ara wọn kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ nínú ìwé òfin Nàìjíríà mìíràn nínú ìṣẹ̀rí òfin Islam ẹ̀ṣẹ̀ ni o. Má lọ bá wọn lọ dìbò tó bá ti lọ bá wọn dìbò ó ti kóṣẹ́ bọ̀ o ó ti kóṣẹ́ bọ̀ o ó ti kóṣẹ́ bọ̀ o má lọ bá wọn dìbò reality ni mo sọ. ẹ má dìbò tẹ bá ti dìbò ẹ ti ṣe bó. Ṣé ẹ ti rí ọdún? Nǹkan tí ọmọ yẹn sọ ó bá lè lo ìgbà tí a wà fọ́dún ẹjọ sà ètò láyé ò máa sáré sọ̀kalẹ̀ màá sẹ́ndì fídíò kan sí ìṣẹ́kẹ́ bá mi play kẹwàá wo bi tí àràbù tí Islam ti wá kẹwò nǹkan kẹwò báwọn bó ṣe ń yí òfin yẹn bó ṣe ń sáré yí padà káwọn yẹn balẹ̀ máa wá sí lu wọn màá sẹ́ndì ẹ̀ sí ṣẹ́gbọ́ màá sọ̀kalẹ̀ màá sẹ́ndì ẹ̀ sí. ètò láyé mo máa sẹ́ndì Inú mi ń bàjẹ́. ẹ gbọ́ mo máa sẹ́ndì fídíò kan sí WhatsApp nsìn àwọn ọmọ tájọ wà lórí Black App yìí wọ́n ṣe ń polówó ṣàríà màá sẹ́ndì sí yín sí máa play àwọn ọmọ tájọ wà lórí Black App yìí ni o bọ́n yín polówó ẹ̀ màá sẹ́ndì sí yín. Ẹjọ́ ń wò ẹjọ́ Mr. Ravage. Sir?
ṣé fídíò gangan ni fídíò ni tẹ́ fídíò ni sìn? ó ṣòjú ẹ̀. ẹ jọ ṣé ẹ lè TikTok tan náà ni. kámẹ́rà Àṣọ mo ń bọ̀. ẹ tan kámẹ́rà yẹn mo fẹ́ wojú ọmọ yẹn àánú ìyá ọmọ yẹn dẹ̀ ṣe mí pé iye ọmọ yìí sì jẹ kámà ẹ wo ọmọ yẹn dẹ̀ fẹ́ lọ́pọlọ òpònú yìí ni mi mọ̀ pé ò ní Alright, parọ́ fún ẹ. Let me go straight òpònú to the ni point fún ẹ. Wàláì tàlà ìṣòro ìlà ìlà ìṣẹ̀lẹ̀ wa wàláì democracy wàláì ẹbọ ni o. Wàláì tàlà ẹbọ ni o. Wàláì ẹbọ ni o. Báwo ni democracy ṣe jẹ́ bọ̀? Wọ́n ní pé democracy is a government of the people, made by the people and for the people. Oh, but now this democracy wá pín sọ́nà mẹ́ta, the executive, the judiciary and the legislative part of it. So the legislative part of it yẹn gangan aláàfin ròyìn ara ẹ̀ wípé òun nìkan lòun láṣẹ láti ṣe òfin fún àwọn èèyàn, àwọn sàábà throughout entire their lifetime wọn ò fìgbà kankan rárá sọ nǹkan tí Allah sọ léèwọ̀ kọ́ sọ́dẹ̀ tọ́ o, wọn ò dẹ̀ fi ìgbà kankan sọ nǹkan tí Allah sọ dẹ̀ tọ́ kọ́ sọ́ di èèwọ̀ o. They always enforce the law of Allah. Wọn ever dá òfin tuntun ní ilẹ̀ tó tako ṣẹ̀ríà òfin Islam o. Torí pé kí ni nínú democratic system of government nǹkan tí wọ́n bá vote ní house wọn kì í consider bóyá nǹkan tí wọ́n vote ní house yìí tí wọ́n fẹ́ pass into law yìí bóyá ó wà allowed nínú ṣẹ̀ríà òfin Islam àbí kò wà allowed nínú ṣẹ̀ríà òfin Islam o. They will just go straight láti sọ́dọ̀fin. Má lọ bá wọn kópa ń bẹ̀ torí pé kí ni tó bá ti lọ bá wọn dìbò ó ti fọwọ́ sí wípé àwọn èèyàn fúnra wọn àwọn ni wọ́n láṣẹ àti agbára láti ṣe òfin fúnra wọn o. Kò kí ń ṣe Allah subhanahu wa ta'ala tó fi ròyìn ara rẹ̀ wípé òun nìkan lòun lágbára àti ṣòfin fáwọn èèyàn o. Bí gbogbo wa ṣe mọ̀ nínú Nàìjíríà wa owó èlé wọ́n ti sọ di halal, ọtí mímu wọ́n ti sọ di halal, ṣìnà halal nítorí pé kí ni tó bá rí ọkùnrin àtobìnrin tó ti bá ti pé 18 years tí wọ́n bára wọn sùn tí wọ́n bára wọn lájọṣepọ̀ láì ṣe wípé bóyá wọ́n jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ara wọn kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ nínú ìwé òfin Nàìjíríà mìíràn nínú ṣẹ̀rí òfin Islam ẹ̀ṣẹ̀ ni o. Má lọ bá wọn lọ dìbò, tó bá ti lọ bá wọn dìbò ó ti kó sẹ́bọ̀ o, má lọ bá wọn dìbò. Reality ni mo sọ. ó bọ́ àwọn èèyàn ti ń ya wèrè wẹ́rẹ́ ẹ jẹ́ ń gbọ́ ẹ já gbọ́. nípinnu tí bá ti nípinnu pẹ́yàn ní kúnlẹ̀ fáwọn bàbá yín kì í ṣe ṣàfojúdi o. wọ́n ní àtàwọn ti mọ̀ ẹ́ pé kò tọ́ kéèyàn kúnlẹ̀ fún yàn kò ní rọrùn fáwọn láti má kúnlẹ̀ fáwọn bàbá wọn. yóò rọrùn fún yín tẹ́ bá ti nípinnu pẹ́yàn ní kúnlẹ̀ fáwọn bàbá yín kì í ṣe ṣàfojúdi o. torí tẹ̀sán Ọlọ́run ni ọ̀gbà ká ṣe bẹ́ẹ̀. ẹ̀sìn Ọlọ́run fi hàn wá pé ká kúnlẹ̀ kíyàn haram ẹsẹsẹ kẹfẹrí sọlọ o lẹba àtẹfìrí àṣẹ sọ torí pé nínú òfin Ọlọ́run ẹni tó bá kúnlẹ̀ fún yàn pé òun sìn kẹfẹrí ni àmẹni tó kúnlẹ̀ fún yàn pé òun kí haram eléyìí ni táwọn olùmọ̀ọ́sọ tá a ti ṣe tíra lé lórí ṣùgbọ́n gbà tó pọ̀lọpọ̀ yìí gbọ́ nǹkan yé wọ́n tó máa sọ̀sọ́kùsọ. torí àwọn ọmọ ẹrú kan máa sọ wípé ẹ̀sìn Islam kò tako àṣà àti ìṣe wa, ẹ̀sìn Islam kò kí ń ṣe àṣà àti ìṣe lárúbáwá. Gbogbo wa náà la gbọ́ báyìí wípé kí ọmọ jí kó kúnlẹ̀ tó bá jóbìnrin tàbí kó dọ̀bálẹ̀ tó bá jẹ́ ọkùnrin, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni, àṣà tó rẹwà jù lágbàáyé ni. Àmọ́ ẹ̀sìn Islam ó dé ó wá tako àṣà àti ìṣe yẹn. Gbogbo nǹkan tó jẹ́ àmì ìdánimọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Oòduà òun ni Islam máa tako. Ẹ̀sìn fún àwọn ẹni òfò ní Islam. Èyí náà rí báyìí, ọmọ tí mo bí tó ń dọ̀bálẹ̀ kí mi tó ń kúnlẹ̀ kí mi ó wá lọ gba ẹ̀sìn oko. Má ṣe rí nìyẹn o. mo fẹ́ jẹ́ kí mo fẹ́ gbé nǹkan kan jáde. Ẹ rí i pé mò ń bọ̀ sà mo ń bọ̀ náà ẹ rí i pé ọmọ yẹn ó sọ àwọn ọ̀rọ̀ kan oyè ó ní owó èlé, ẹlẹ́ẹ̀kejì ṣìnà, ẹlẹ́ẹ̀kẹta ọtí. Ẹ wá jẹ́ ká délẹ̀ Lárúbáwá.
ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ ṣìnà owó èlé ọtí kí ló fi wọn lórí ẹ̀ because ṣe rí ọ̀rọ̀ àwọn ọmọ yìí tẹ́ bá ń tẹ̀lé ẹ kàn báyé ara yín jẹ́ ni oye báyẹn so ẹ jẹ́ kí a kọ́kọ́ wo kíní náà ká kọ́kọ́ wo kí lorúkọ ẹ̀ ti ń jẹ́ mo ń bọ̀ o. ẹ jẹ́ ká kọ́kọ́ wo mo ti gbọ́ máa play rẹ̀ mi tí má jí ní ìsìn máa bá yín play. ẹsẹ̀ ẹ̀fọ́ mọ́ ìṣẹ̀lẹ̀ owó èlé wà ní ìdájà à ń gba lónìí. àìmọye owó èlé ṣe rá àwọn ọmọ yẹn ní hèm. lónìí àpùtọ́ títí dé irú àwọn lóun ṣàkí tó wà ní Nàìjíríà tí tó ń bọ́ sí pẹ́lú àwọn èèyàn ojú ti wà ní mo máa rí wọn kiri ní online. àwọn ọmọ yẹn ṣe ìmíì tó tún wá ń sọ̀rọ̀ ojú àìmọ̀kan ló fi ń sọ ẹ máa wo it's all Arab countries legalize alcohol only not all Arab countries treat alcohol in the same way some Arab countries allow alcohol legally. Some retreat it heavily and some ban it almost completely. Ẹ jẹ́ ká wo kí ló ń ṣẹlẹ̀. Saudi Arabia yẹn gangan ló bá ẹ̀mí. Only the laws depend on local government system, religion influence, tourism economy, colonial legal history and gangan. Only Arab countries where alcohol is legal. Only these countries generally allow alcohol in hotel, restaurant, licensed shop, tourist area, or for non-Muslim, which is mẹ́rẹ̀ẹ̀rin tòkè yìí Mùsùlùmí lè mú ṣùgbọ́n bí tó ti lè mú làwọn ibi tán kà sókè yẹn. Now, ẹ wo ibi tán kọ́ list. Number 1, United Arab Emirates, Saudi Arabia. Oye, only legal in many Emirates under regulation. Àmupara la fẹ́ kí ní Nàìjíríà náà ó lè mú àmupara la fẹ́ ṣebí Saudi Arabia lélẹ́yìí kí ní lélẹ́yìí Bahrain lélẹ́yìí ilẹ̀ Lárúbáwá ni ó ní widely available in licensed places. Lebanon ní very open alcohol culture historically. Morocco lélẹ́yìí legal in licensed stores and hotel. Tunisia lélẹ́yìí wọ́n legal rẹ̀. Jordan, Egypt, Oman, Qatar ẹ mọ̀ bí Qatar ṣe strong tó pẹ̀lú ẹ̀sìn wọ́n gbà á kí ni gbogbo òsì yìí báyìí náà nìsín ẹ bó ṣe ń tẹ́ni blébléblé òsì aláwọn ọmọ yẹn ò ní ọpọlọ. Mo dẹ̀ ń sọ̀rọ̀ kan fún wa lórí àwékìn yìí má fojú di ẹnìkan má fi ojú di ẹnìkan sórí gbogbo àwọn àfáà yẹn wọ́n lè lẹ́ni tó ń fún wọn lówó tí wọ́n á kàn lọ gba yàrá kan bóyá ọdún kan náà fẹ́ fi ṣiṣẹ́ tó ń ṣe yẹn wàá kàn rí tán wá black app mọ́ ni rí mọ́ náà lẹ́ máa sọ ṣe fẹ́ lọ pa ni ó ti padà síbi tó ti wá. Mo ń bọ̀ ẹ jẹ́ ká wo eléyìí ni ó ní dating of single man and single woman having sex as boyfriend and girlfriend in Arab country. Ó ní mo ń bọ̀ ẹ jẹ́ ká wo ìtókàn mi general historical pattern. Ó ní in many Arab society traditionally only marriage was the socially accepted framework for sexual relation. Ibi tí mò ń lọ gangan. Only countries more socially open. Only in some Arab countries dating is common in cities,
especially among younger generation. Bí mi ò bá gbé ìbò ẹ̀yin ṣàgbọ́. Bí mi bá ponú mo ṣá mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ò ṣá ponú. Oye ó ní kí ni o ó ní in some Arab countries dating is common in cities especially among younger generation. Example include Lebanon, Tunisia, Morocco, Jordan, United Arab Emirates. Now, in major urban area, so only country with stricter system, only lọ́rọ̀ kan tó sọ mí kan mẹ́ẹ̀ tí mo fẹ́ mú jáde. Báyìí, ó sọ̀rọ̀ kan bì kan. So àwọn ibi tó fi ṣe example nìyẹn o. Báyìí, so àwọn ọmọ yẹn ò ní ọpọlọ, wọ́n kàn yanu gbà ní bóyá kí n wo kíní ni. Báyìí, private relationships have always existed historically. This is true across Arab societies, Europe, Africa, Asia. Òun sọ̀rọ̀ history lòun tún sọ mẹ́ẹ̀. So globalization, internet culture, tourism, migration, ó ní ọ̀rọ̀ kan bó ni wọ́n ságbà nísìn. Ọ̀rọ̀ ẹ make sense gan tó sọ nípa àwọn lágbáwá ẹ̀ pé àwọn máa ń bára wọn sùn sí tí wọ́n ní wọn ò ráyè. Wọ́n máa ń bára wọn sùn dáadáa, kí ló kàn wọ́n? Ṣùgbọ́n ìṣòro tí àwọn èèyàn ní ni pé àwọn lágbáwá fúnra wọn wọ́n ṣe sex relation ọkùnrin àtobìnrin, wọ́n lè bára wọn lájọṣepọ̀ normal gẹ́gẹ́ bíi pé wọ́n ń date. Ẹ gbọ́ fídíò tọmọ yẹn sọ́nsìn. Ṣé United Arab Emirates ẹ wo nǹkan. Even gan bá ṣe gbọ́ gan wọ́n ní àwọn Arab country yẹn gan wọ́n ní gbàmí gan wọ́n ní tó máa ń lájọṣepọ̀ gan tó máa fẹ́ lọ kírun gan wọ́n ní wọ́n máa lọ bẹ́ẹ̀ láì ṣe bá pọ́n lọ wẹ̀ wọ́n dẹ̀ ṣe jọ bára wọn lájọṣepọ̀ tán. Àwọn ọmọ ọ̀dọ̀ wọn àwọn tó ṣiṣẹ́ sọ bẹ́ẹ̀ ni àwọn ọmọ tó ń bá wọn ṣiṣẹ́ nílẹ̀ Àràbù wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n testify sí. Lady kan náà sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá ń gbàwẹ̀ lọ́wọ́ báyìí tí wọ́n bá tó àwọn kan tó ń gbàwẹ̀ ní wọn bá tó àwọn bá tó tó ìjọba ẹgbẹ́ ìlú báyìí ìgbàna ọgbà ẹmú gbọ́ ètò láyé ẹtì lálejò constant fídíò yẹn àbí àfọ àjọhùn no àfọ àkọwọ́ nsàlẹ̀ mẹ́rin ẹ bá wa gbé sókè àfọ àjọhùn nínú àwọn àfáà wa bàtà sí ń jàfà nìyẹn ẹjá fi wọ́n lẹ̀ ó ń ká wọn lára ni pé gbò wà ní no normal gbogbo nǹkan kádàrá ni. Bàbá mi ìjò ẹ má bínú Allah ló ṣì mí lọ́nà ṣẹ́mọ̀ ìdílù láwùmọ́ yàṣà bálà ṣe sọ nìyẹn ó náà lòun ṣìyàn lọ́nà. So ẹ bá ti kásùbà tán ẹ béèrè lọ́wọ́ àlà pé kí ló dé tó ṣe báyìí. lórí burúkú àti so mo ń bọ̀ wá sórí smartphone yìí lẹ́sẹ̀ ǹdẹ̀ sí fáṣọ. oríṣi mẹ́ta ni ọmọ yìí jíjẹ ẹ̀wọ̀n kan tó polo síbẹ̀ ẹ wo orun gan ọmọ oníṣàyà is ẹ kọ́kọ́ wo nǹkan tó polo. ok fọ́tò ilẹ̀ fẹ́ ká wo fọ́tò àti. no fídíò tó wà ń bẹ̀ ẹ máa gbọ́ fídíò mẹ́ta ni ẹ wò ẹ kọ́kọ́ pa kámẹ́rà yín kẹ́ lísítìn sí mẹ́ta ni sínsìn. fídíò ìwọlé o fídíò wọlé síbí o orí ṣé TikTok mi ní Mr Calculator send tí wọ́n sí. orí WhatsApp fóònù nọ́mbà yín mẹ́ta.
Mr. Calculator ni mo ń sọ. Send the video sẹ gbogbo WhatsApp mi ò ní video sẹ. Send video. Èmi Ẹ mo ti send ẹ hold on. Ṣé kò tí ì wọlé tán? Mr. Calculator. Okay, TikTok. Ṣé àkáǹtì eléyìí lẹ send ẹ sí? Torí mo ṣe máa lọ lọ́ǹgì àwọn àkáǹtì ẹ̀ kiri. Ẹ jẹ́ kí n wò mo máa rí nsìn máa lọ́ọ̀gì àkáǹtì tí mo fi ń sọ̀rọ̀ yẹn sí. Because bóyá àwọn ọmọ yẹn ò kí ń ṣe research ni mi ò mọ̀. Wọ́n á kàn yanu gbà láwùjọ. Tó máa yanu yẹn evidence ìdá wọ́n máa wò bí olúndù. Adopted radical Islam and succeeded. Why do you think radical Muslims, give me a one nation that adopted radical Islam and succeeded? Never, no. So the UAE is a moderate Arab and Muslim state. Saudi Arabia is an Arab and moderate Muslim state. Saudi Arabia decided, and by the way, the Crown Prince was so honest with that and was so straightforward. Yes, we had a very dark ages in our country, but we moved forward, we fixed our curricula, we fixed our education system, and we moved forward. We left the radical ideology behind. So I can win an argument with those who say the custodian of the two holy mosques in the Muslim world, you think you know Islam better than him? Or you think you know better Islam than the UAE? Of course not. And look at the societies that adopted modern Islam. Look at their GDP. Look at their economy. Look at how people living there. And look at how people live in Afghanistan or in other radical Muslim states. This is how I would win the argument. Okay, but you can say the same thing about back to Gaza. You know, if the Gazans choose Hamas 17 years ago. Did 17 years ago. And Hamas sabotaged any more election after that. We have to say facts because these details make the difference. Yes, Hamas came to power, but it was one election that was sabotaged later. Yeah. Hamas did not win any more elections. And I can tell you that there are really innocent people in Gaza. There are people in Gaza who protested against Hamas and paid their life for it. We cannot just say there are no innocents in Gaza. Yeah. There are innocents in Gaza. Yeah, that's true. But there are also children, generations who brought up in those 17 years of Hamas rule. So how do you change those people in? You cannot change those people by changing education because it's too late, but you can change the regulations. You can change the regulations. Why do they, I ask you again, those protesting outside, why when they come to the UAE they behave? Why so many Gazans when they come to the UAE they would never make anything wrong? Because the regulations are so strict and there is no tolerance for these acts. You know, by the way, there was an incident of an NYU student in Abu Dhabi, a Syrian American, who intimidated Jewish students in the graduation ceremony, and he shouted "Free Palestine" in front of them. He just went to the Jewish students and he shouted "Free Palestine." He was taken away from the graduation ceremony. He was interrogated, and months later, he was deported. Zero tolerance to anti-Semitism around. And by the way, this is not an act. And those who criticize the UAE by saying, well, you are suppressing freedom of speech. That is not correct. This is not freedom of speech. When you go to Jewish students in specific and you shout "Free Palestine" in a graduation ceremony, you are intimidating them and you're telling them you should not feel safe in the UAE. So the UAE authority tells them, well, you know what? He is wrong and he will be punished. So these are the kind of regulations. These are the kind of regulations that will make any anti-Semitic, when it comes to the UAE, will think again if they ever do something wrong. Talking about that, you talked about the Muslim Brotherhood. Going to the streets, going to New York, to Amsterdam, everywhere in the West, and you talked about the naivety of the West. So what is the trick of the Muslim Brotherhood to infiltrate in the West, and why is it so
dangerous. So, First of all, it is so dangerous because they are taking over so many Muslim institutions, and this is also one of the things that the moderate Muslims need to take into consideration, that we need to compete with them. the mosques? Yes, the mosques, they take control of, and they tell people that we are the official spokesman of the Muslim population. But they hide their true intentions. You know why we know that? Because we welcome them. By the way, the Muslim Brotherhood, the UAE is the most vicious front against the Muslim Brotherhood. But you know that they started in the UAE in 1972? You know that they flourished in Dubai? You know that Sheikh Mohammed and Sheikh Abdullah and Sheikh Zayed welcomed them and really trusted them. But you know that they planned a coup d'etat against the royals in Abu Dhabi? Yep. So we know how they think. We know they use religion. They use religion against the systems to take control. They want domination. I want to tell you one thing. Many radical Muslims who come to Europe, they don't appreciate that what Europe has given them. They don't want to assimilate. They want to dominate. I asked some people that I know from North Africa who went to France and who became French citizens. And then they said, I hate France. Then why are you in France? Well, the passport is good. I'm enjoying the benefits. You see, very blunt. But this is the truth. They take things for granted. And why do they take things for granted? Because your laws allow it to happen. So this is why. So we have to change our laws. You need to change some of your regulations, at least to protect your own societies, by the way. I'm just telling you, there is a danger in this ideology you do not know, and none of them outside, or the white European or American Gen Z, will tell you better the Middle East than Arabs and Muslims who come from the Middle East. Okay, so the politicians should listen and act. I really spoke with so many politicians in Canada, and I told them, by the way, there are people who are supporting Hamas in Canada. No way, give me a proof. And I showed them some tweets. Well, you know, we have to translate it first. We have to put it in context, and we have to understand, do they really mean it or they don't mean it? But we are telling you they mean it. And by the way, when you indulge terrorists or when you indulge these people, guess what? They will make trouble in your country. Have you heard of what happened, the Stampede in Germany 4 months ago, or people doing stabbing people in the Netherlands and stuff? Because of the lack of decision making. And the foreign minister of the UAE said that 8 years ago. He gave a prophecy. He said there will come a day when Europe, because of the lack of decision making, you will have extremism born, raised, and come from Europe, not from our states. So you should really change your regulations, and you should listen, at least consult with us. I'm telling you, it's not a regulation against Muslims. You cannot be more Muslim than I am. But a regulation against radical. Why do you think radical Muslims? Give me one nation that adopted radical Islam. ọ̀rọ̀ ni arákùnrin sọ ọ̀rọ̀ ló máa ń sọ. Never. So, ẹ báyẹn they want to dominate. oye wọn dé lu yín wàhálà wọn ò dálẹ̀. wọ́n lọ ń bó la wá báyé já báyìí. ń bó la báyé já báyìí. oye ibi tàbá jágò aago ojúmọ́ o. káàárọ̀ sàbà ẹ pẹ̀tọ́ ìtàbà ṣó ẹ kí káàárọ̀. ni o àlá mo yeye ìyàwó kì ẹ rà sà ẹ yẹ mọ pẹ̀tọ́ wà pẹ̀lú sà. ẹ káàbọ̀. brọ́dà mi ó yèyé mi àbí ìyàwó ni. Jùmọ̀ bàbá mi. aago ojúmọ́ sà. Ẹ ra bàbá. yes sà. Ojúmọ́ rẹ o. Ẹ kú ètò sà. yes sà. Ẹ mọ̀ wíwọ́n mọ̀ sọ. Ayé epo má gbogbo lẹ́nu nípò mọ́ yín lẹ́nu. àṣẹ ẹgbọ́n sókè amíọ̀tì fún ènìyàn. Ọlọ́run bá wa jí gbogbo ọmọ aládé.
gbogbo ọmọ káàárọ̀ òjíire ọlọ́ba wa yí wọn lọ́kàn padà ọlọ́ba wa ṣí wọn níyè ọlọ́ba wa là wọ́n lójú wọn ò gbọ́ tá à ń sọ pé kí wọ́n yàgò níbi ẹ̀sìn pàyànpàyàn yìí kí wọ́n yé tẹ̀lé ohun tí a mọ̀ nípa rẹ̀ ohun tí a gbọ́ èdè rẹ̀ ohun tí a gbàláyé rẹ̀ yìí ohun tí a gbọ́ èdè rẹ̀ yìí tí kì í ṣohun bàbá wa olódùmarè ọba tó ní wá tó lomi ara wa tó lẹ́jẹ̀ ara wa yóò bá wa tún un dá fún wọn padà sí ilé padà sílẹ̀ káàárọ̀ òjíire torí pé èyí ti pọ̀ jù. Mo béèrè kan lọ́wọ́ àwọn àáfàá pé ṣé wọn ò mà ṣeré yìí láti bí 10 years ago ni tó wá jẹ́ pé ìsinyìí ni àṣírí yẹn ẹ̀sẹ̀ wá ní linking out kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ìwòye tèmi ni pé èmi rí i pé wọ́n fi ń ṣòwò ni dàbí business ó dàbí ìgbà tí jẹ́ pé ibi tí wọ́n ti ń jẹ nìyẹn ẹni tó má dẹ̀ ti ń jẹ gbì dandan ni kúkú gbì kò ní ẹni tí má ti ń jẹ dòdò irú àwọn yẹn ò ní lè sòdodo mọ́ bí mo ṣe rí ọ̀rọ̀ àwọn àáfàá wa yìí nù torí pé kí ló dé tí wọ́n fi wá ń sọ ohun tó jẹ́ pé nǹkan bàbá tiẹ̀ kan sọ fún ẹ pé nǹkan yìí ti bàbá rẹ ní bàbá oní bàbá ni tó wá jẹ́ pé ti bàbá oní bàbá yẹn ló wù yín ti bàbá yín ò wù yín bẹ́ẹ̀ nìyá kan náà tó wá tó ń sọ pé Jésù ó lágbára Jésù olùgbàlà Jésù ó kú fún àwọn ẹlẹ́ṣẹ̀ ló kó gbogbo ẹ̀ Jésù yìí kú fún ẹlẹ́ṣẹ̀ ló ń sọ pé kí wọ́n yí agogo kú kúrò lórí òun òun gan fẹ́ dìnnà ikú yẹn pé ọlọ́run má jẹ́ ń kú báyìí kí ni ẹ̀wọ̀n ń sọ fún wa ṣẹ́ẹ̀fọ́ ọlọ́run wé Jésù ni ẹ fẹ́ fọ́ ọlọ́run wé Yahweh ni ṣẹ́fẹ́fẹ́ ọlọ́run wà náà bí ìsìgìdì ọlọ́wọ́ méjì ni kò pọ́síbù ẹ̀ lè fọ́ Olódùmarè ọba tí pa tí jí ni ẹ̀ lè fi wá àwọn nǹkan yẹn Jésù kú ànábì kú ẹ̀ ń retí pé wọ́n ń padà bọ̀ ibo náà ń bọ̀ ìwọ gan tó ń sin Jésù ìwọ gan tó ń sin ànábì wàá kú ò dẹ̀ níbi kankan tó ń padà bọ̀. bàbá ètò láyé tèmi kàn fẹ́ jẹ́ kẹ́ mọ tẹ̀ mọ́ wọn létí ni pé Jésù kọ́ lọ Olódùmarè ànábì kọ́ lọ Olódùmarè ó dàbí pé tí ń fún wọn ní mistake nìyẹn ọ̀pọ̀lọpọ̀ gbà pé Jésù ni ọba tó dá wa ọ̀pọ̀lọpọ̀ gbà pé ànábì aláwọn yẹn ni ẹni tó dá wa sáyé ó dàbí pé tán fi fọ́mátì mẹ́mórì wọn nìyẹn so ẹ máa jẹ́ kó yé wọn pé ó yàtọ̀ ànábì ti kú sí Mẹ́kà Jésù ti kú sí Jerúsálẹ́mù ibo lẹ ti gbọ́ pọ́lọ́ ń kú rí sẹ́ni tó bá kú a máa sọ́ni ni sẹ́ni tó bá kú a máa pààyàn kó tún jiyàn ni sẹ́ni tó bá kú ó máa ń sọ fún wọ alàyè kó o kú kó tún wá jí ọ ni ibi tí mẹ́mórì wa ti sọnù láwọn ọmọ káàárọ̀ òjíire nìyẹn tí wọn ò ti ronú jinlẹ̀ pátápátá mẹ́mórì wa yẹ kó kọ̀ọ̀kọ̀ a ní wọ́n sin ànábì sí Mọ́kà fúnra wa náà la ní wọ́n sin Jésù sí Jerúsálẹ́mù tí sàárè wọn sì wà ń bẹ̀ sọ́lọ́run ọba kú rí ni sọlọ́dùmarè tó dá wa só kú sẹ́ẹ̀rí ibi tán gbé sàárè rẹ̀ sí tó àwọn nǹkan yìí lèmi rí tó jẹ́ pé ó tún lè mú kíbrè wọn tún sakuléètì díẹ̀ kẹ́ni tó mọ̀ pé Jésù àtànábì tó ti kú yẹn Ọlọ́run gan ó rán wọn wáyé fìlà tí wọ́n lò yìí ṣe ọmọ àrèjẹ́tì fìlà yìí. ẹ kọ́ntínú ọ̀rọ̀ yín bàbá wa Òkìkí Ifá. gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀ mo ṣàlàyé fún yá pé
ẹ sọ pé Jésù ó kú fún àwọn ọmọ aráyé, ó kó ẹ̀ṣẹ̀ wa lọ. Báwo lẹ ṣe mọ̀? Sẹ́wọ́n jọ làákàyè yín kò mẹ́ wọ́n ti mẹ́mórì káàdì bọ́ọ̀nù. Èèyàn tó ya ojú ẹ̀ sílẹ̀ tọ́mọ ẹ̀yìn rẹ̀ fífi hàn bí ò tiẹ̀ mọ̀. Wọ́n wá mú wọ́n kàn má gbélébù pẹ̀lú èso tí ò ṣe kàn mọ́ yàn lọ́wọ́. Wọ́n dẹ̀ fi agídí kàn mọ́ má gbélébù yẹn. Ó wá ń sọ fún ẹni tó dá sáyé, ẹni tó rán wáyé, ẹni tó rán níṣẹ́, tó jẹ́ òun lọ́ba ọ̀gá ògo Olódùmarè, ọba tó jọba lọ, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, pé kí Olódùmarè kó tó yẹ agogo ikú olórí òun. Ara wa má bínú o, Jésù ò mọ Ọlọ́run Olódùmarè, Yahweh ló mọ̀, òṣàlẹ̀ wọn ló mọ̀, èrè ló kò mọ Ọlọ́run Olódùmarè, Jésù ò mọ Ọlọ́run Olódùmarè. Kí wá ló dé tó fi ní kí Olódùmarè kọ́lọ́run ó yá agogo kókó olórí òun? Òrìṣà wọn tán bọ́ ń bẹ̀, Yahweh èrè wọn tán bọ yẹn náà lòun náà mọ̀. Ó náà ní pè. Ọlọ́run ló ń pè ní Yahweh, òun náà ló mọ̀. Ó ti yé mi. Èyí tí mo máa ń sọ náà nu pé Yahweh yẹn òun lọ Ọlọ́run Jésù, bọ̀ kì í ṣe Ọlọ́run gbogbo wa. Déètì Yahweh yẹn, déètì lòun náà, èrè wọn náà bíbẹ̀ ní, èrè yẹn ni ló jà fún àwọn kí ló ń polówó àwọn ọmọ Israẹli nílẹ̀ Egypt tó fi kógun jẹun ló èrè yẹn ló pa àwọn àkọ́bí ló ṣẹ̀jẹ̀ wọn domi ló ṣe kinní. Yahweh yẹn gangan ló ṣiṣẹ́ mi bẹ̀rẹ̀, òun náà ni Jésù mọ̀. Yahweh yẹn gangan ni Jésù mọ̀, náà ló ń gbàdúrà sí. Bàbá wa Ifáwálé, àwọn ará bíi wọn ò mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run Elédùmarè, wọn ò gbọ́ rí, kò sínú èdè wọn.